ẹmí ọmọ bóyá wà ní ìgbàgbọ́ bá sáré sàbẹ̀ ẹmí ọlọ́kàn ni kí n gbàdúrà bí mi nígbà tí mo débi tí mo lè tó sọ wòlíì mà ní jọ̀hánù ṣùgbọ́n wo àwọn tó dúró yìí wọ́n fẹ́ bẹ orí ẹ̀ ní ojú wọn pọ́n bí ojú kẹ̀nẹ̀ ó kó orí mi aṣọ tó máa ń wọ̀ awọ ló máa ń wọ̀ lásọ kì í sẹni tó fẹ́ràn àfẹ́ ayé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ayé mu ẹ wò ó wọ́n dé wòlíì mà lẹ́ba ogun burú alóko respect ànájì fún bákan gbàgbọ́ pọ̀ sàmì èmi sọ bí wòlíì ọlọ́run nítorí òró rẹ̀ bí pẹ̀lú láti àánú tí mo rí gbà ibi tí ayé dé ọmọ tó kú tọmọtọmọ lórúkọ jésù tó ọsẹ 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 jésù tó ọsẹ